orúkọ Jésù Kristì Olúwa wa tó ṣe iyebíye jùlọ ni mo ń kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri gbogbo bí tẹ̀ ti ń gbọ́ mi lówùúrọ̀ yìí káàbọ̀ sínú ìwàásù yìí pàápàá jùlọ a kí àwọn bàbá wa tí wọ́n ń ṣe ọdún bàbá lónìí àlàáfíà Ọlọ́run Olódùmarè kí ó máa bá yín gbé. Èyí ni ìwàásù tí dáúsìsì ti ilẹ̀ Ifẹ̀ ti ìjọ Anglican ṣe ètò rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ mìíràn tá a tún rí gbà lónìí. À ń bẹ̀bẹ̀ pé kẹ ràn wá lọ́wọ́ bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ, kí a lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́, àmì. Lówùúrọ̀ yìí, kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò, òun náà ni mo pè ní ẹ má ṣe ṣàníyàn. Ẹ má ṣe ṣàníyàn. Ó mú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún ìwàásù yìí nínú ìrètí Jésù Kristì Olúwa gẹ́gẹ́ bí a ti tọwọ́ Mátíù kọ sílẹ̀. Pàápàá jùlọ ìre tó wà fún ìsìndàpọ̀ mímọ́ káàkiri ìjọ wa lónìí. Ìwé ìre ti Mátíù orí kẹfà ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n tó kà báyìí wípé nítorí náà mo wí fún yín ẹ má ṣe ṣàníyàn nítorí ẹ̀mí yín ohun tẹ ó jẹ àti fún ara yín ohun tẹ ó fi bora. Èmi kò wá ju oúnjẹ lọ. Ẹ̀mí kò wá ju oúnjẹ lọ tàbí ara ni kò ju aṣọ lọ. Àníyàn ṣíṣe jẹ́ àìní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run pé ó lè ṣe ohun gbogbo àti àìní ìmọ̀ ìfẹ́ ńlá Ọlọ́run sí ènìyàn. Ìfẹ́ ńlá Ọlọ́run yìí kìí ṣe sí àwa ènìyàn nìkan, ṣùgbọ́n ó tún ń ṣe ìtọ́jú àwọn ẹyẹ ojú ọ̀run ìyẹn Ọlọ́run wa. Ó ń ṣe ìtọ́jú àwọn ẹyẹ ojú ọ̀run, àwọn lílì nínú igbó àti ewé inú igbó. Ní àkókò tí Jésù Kristì Olúwa wa ń gba àwa ènìyàn Ọlọ́run ní ìyànjú yìí, mo fẹ́ kí a mọ òtítọ́ yìí pé kìí ṣe wípé Jésù lòdì sí ìpèsè sílẹ̀ fún àwọn ohun ti ara yìí ò nílò ní ọjọ́ iwájú, ṣùgbọ́n ohun tí Jésù lòdì sí ni àìníyàn tàbí ìrònú tí ó ń fi àìní ìgbàgbọ́ nínú ìtọ́jú àti ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá hàn. Ohun tí Jésù tó ń fìdí rẹ̀ múlẹ̀ nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí nìyí. Tí a bá wo ìrere tí a ti mú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ẹ̀rọ wúrà yìí fún ìwàásù, ìre ti Mátíù orí ìkẹfà yẹn, tá a bá wo ẹsẹ̀ 24 àti ẹsẹ̀ 30, Ọlọ́run ṣe ìlérí fún gbogbo ènìyàn, pàápàá jùlọ àwọn tí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀. Ìlérí náà ni láti máa pèsè oúnjẹ, aṣọ àti àwọn ohun kòṣeémánì fún àwa ọmọ ènìyàn. Nítorí náà, tí a bá gba Ọlọ́run yìí gbọ́, tí a bá dẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀, a kò gbọdọ̀ ṣe àníyàn. Tí a bá fẹ́ kí Ọlọ́run jọba lórí ayé wa, àti bí Paul Apostoli ṣe ń gbà wá níyànjú nínú Epistele rẹ̀ sí àwọn ará Filipi orí 4 ẹsẹ̀ 6, ní ìbámu pẹ̀lú ẹ̀kọ́ Kristi yìí, pé ẹ má ṣe ṣàníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Nítorí náà, ará nínú Olúwa Ọlọ́run tó ń tọ́jú ẹyẹ ojú ọ̀run àti ìra ilẹ̀, tó ń tọ́jú lílì nínú igbó, tó ń fún ewéko ní àwọ̀, tó ń fún wọn ní àwọ̀ tó dára, mélòó mélòó wá ni
awa ti a je omo aworan re ti o fi ni toju wa nitori na olorun yi to simile fun iranlowo gbogbo filipi ori kerin ese kokandilogun oni sugbon olorun mi yi o pese ni kikun fun gbogbo aini yin yi to wa wo ko ja aini wa nipa ti ara ati nipa ti emi nigba ti a ba ni igbekele ninu re ninu itoju re ge bi baba yo pese fun wa ni kikun nibi ta ti e to ye wa o ti e le gbe no ma pese fun wa a pese fun aini wa gege bi oro re ninu ogo ninu Kristi Jesu ara ninu Oluwa lati bo ninu aniyan tabi irunu papa julo ni akoko ti a nla koja ni orilede Nigeria yi loni ti oro aje wa to ti dojuru to ti subulule ti o le demo ta se ngbadura ta si mo wi pe laipe laijina olorun iyanu yo se iyanu ninu oro aje wa yo si gbe oro aje wa dide ti ohun gbogbo le koko to si fere dabi eni wi pe olorun ko si ni ha ti wa mo tabi pe olorun o gbo adura o kuku ngbo adura ohun ta nilo o na ni wi pe kenikokan wa ki agbekele olorun patapata fun gbogbo aini wa idini ni to fi si alagba peteru fi gba wa ni yanju ni peteru kini ori karun ese ikeje pe e ma ko gbogbo aniyan yin le nitori ti o nse itoju yin e ma ko gbogbo aniyan yin le ka ko gbogbo aniyan wa gbogbo eru wa aniyan ati ohun ti o je wa logun ka pinu loni lati fi won le Oluwa lowo lati ko won le Oluwa lowo lati fi gbogbo e fun Oluwa tori pe ohun lo ni wa onise kisire dise nle oni ko baje o le dabe ni po lotinrin o le dabe ni pe ko ti mura ko ti dara to sugbon ti a o ba siye meji ti a o ba faseyin ninu igbagbo wa ninu agbara re to npese fun aini odidandan ko ba aini wa ko ba pade ta ba wa pinu lati gbogbo awon kan won yi le Oluwa lowo a o ri iyanu Olorun e to koja oye eniyan ni pari ohun kan to wa tabi ohun kan teniko kan wa ta le lo lati fi pana aniyan sise lati fi pana aniyan sise o na lo wa ninu we eberu ori ketala ese karun to ka bayi pe ki okan yin ko ma se fasi ife owo eni ti okan re ba ti fasi ife owo yo se aniyan o yo ronu o yo ni ironu to si ma ni ironu asan ni eni ti okan re ba ti fa si owo yo ni ironu yo ni aniyan yo se aniyan yo si gbagbe Olorun awon ti o to Olorun lo ma tele leyin nitori na loro Olorun se ngba wa ni yanju lo wuro yi gbogbo wa patapata pe ki okan yin ki o ma se fa si ife owo ki ohun ti eni ki o to yin ohun ta ni ko to wa ohun ti o to loni won bo wa seku lola won bo wa to ti o seku lola ti a ba ti gbekele Oluwa ti a ba ti wo oke fun iranlowo latodo re wa oni pe emi o gbe oju mi soreke won ni nibo ni iranlowo mi o ti wa iranlowo mi o towo Oluwa wa to dorun aye nitori na laaro yi aro enikokan wa ki ohun ta ni ko to wa nitori ohun fra re ti wi pe ribeyen ileri yen nitori ohun fra re ti wi pe emi ki yo fi o sile be ni emi ki yo ko sile ileri Olorun niyan fun wa ti a ba ti le tele ta fun gbogbo le lowo ta so wi pe Oluwa iwo lo ni nkan yi isoro yi iwo lo ni ilakoja mi iwo lo ni gbakoso a si se kini o a si yanju gbogbo re a o de ni a o ni alaafia ninu okan wa nitori na laaro yi sumo Olorun wa Olorun ko aniyan sile dipo aniyan wa Olorun saniyan ti oke orun a si bukun fun o loruko Jesu adara fun wa je ki a gbadura Jesu Oluwa jowo ran awa omo re ti o ti fi ejere ra pada lowo
lati le gbeke le o patapata ki a le bo lowo aniyan nitori ti a gbadura na ni oruko ti baba ati ni ti omo ati ni ti emi mimo. Amen.